ká gbà pé pàṣípàrọ̀ lọ́rọ̀ ayé lọ́dọ̀ tí tẹ́ bá nífẹ̀ẹ́ èèyàn kan tó bá lọ ẹ̀wẹ́ lómi ẹ fìdí. ká gbà pé ètò wáyà mú wá ọlọ́run dẹ̀ ṣe nǹkan tiẹ̀ kó má fààyè ọpẹ́ sí o. ọmọ mi ló ya wèrè títí tí ò gbàgbó títí ó fi kú. eru fún eru, erùpẹ̀ fún erùpẹ̀. ọmọ mi dẹ̀ ni ó dójú ti ẹbí débi pé ẹbí tún ń tọrọ ikú fún ni. kí ọlọ́run fún ìdílé yìí ní agbára. ẹ má fẹ́ mi ẹ lọ bí àwọn ìyá yín lé.